Ya mọ̀kúlì sùn náà yá, àhálà lè kára
bi mo se nki won mo ki baba wa president fun gogo ogun state abi ohun yi ko mo bi ta ha baba wa ilalu kulu dalikara ba ti kale yin la wa nbi ohun yi ko mo ba se ri yin bi loni ko ya wa lenu nitori nti mo la na ni e ma moju to nle moju to ohun yi ko mo bi ta ha o wa jo wa moju nitori nte ele fi ta wa nbe oba ko fini ko ma dun fun yin olo mo ji okoro lai lai amen ma ba oko se ti je amen allah ma sa swa ti je nbe amen gbo khulafa lo oko se labi akika maula re yasin khulu sayyid radiyallahu anhu olo won ni da mo ni ko ko amen la ilaha illa allah muhammadu bi mo se ki mo ki baba agba imam al-am ohiyikum bi tahaya dalika rawati salim al-qulub ohiyikum Allah oni da mo alafia yin ohiyikum bi tahaya akbar la ilaha illa allah amin bi mo se kin mo ki baba wa hayatul qulub ohiyikum baba wa ilalul qulub bi tahaya gbogbo eyan lo te lo tolo n sapele tolo n pe ni nkan biyan biyan ba pe ohun olohun pe ni nkan ni nkan eyan tare ki a mo ko yesu kaluku olohun pe ni nkan laye re olohun ni da mo yin baba da bi tal kulu oki hayatahu olohun ni fi nkan salafi ayin amen baba qulul qulu uhyikum bi tahaya oki baba wa akul kulu ohun yi ko asiwaju adin ni sasfat ni ilu saki e ni damu amen e ni pade yin amen albarka nabi lodo olo baba wa awwalul kulu oki baba wa bilalul khalilul kulu oki baba ana won ni damu yin albarka nabi lodo olo baba wa fa ni oki baba wa ayzul kulu oki yin na ohun yi ko mo mo wa ki awon baba wa olodun baba amirul jaysh ohiyikum bi tahaya dalika ramati oba to pe yin kale dada fun baba wa agba maulana ya sikh khulu ohiyikum bi tahaya dalika ramati adua kan ti mo ma nse fun yin ni gbogbo igba ni popo ati gbangba o na ni pe yin tan se yi olomo je le pada ohun yi ko mo bi ta haya dalika ramati nitori bi ai pada yin na lore po si ya bo ko le so na aya ahal al karamati oba to se yin ni ololufe baba wa gba maulana ya sikh ohun yi ko mo bi ta haya se se yin ni eyin dudu nu oju Oh yeah, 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 àwa máa ń sọ yẹn gan bí mo sì ṣe máa dákẹ́ òun bá mi kú mọ̀ mí díẹ̀ bàbá yusuf kulu ẹ ní padà ẹyìn a máa ń sọ yẹn gan a sì díjú a máa wo bí gbàpá rí nǹkan kan ìsìn ní sọ̀rọ̀ ṣùgbọ́n mo mọ tí mo mọ̀ mọ́ ọ̀la ni a ṣe kan kulu lára bàbá láti kọ́ gbogbo ẹ̀ bàbá wa húdẹ̀ kulu aláwọ̀ ní dídà mọ́ yín bẹ́ẹ̀ bàbá wa yusuf kulu òun yìí kò mọ́ bí ta haya ọba tó fi fi yín nù sáyé ọlọ́mọ jẹ padà ohun yìí kò mọ́ bí ta haya mọ́jà fi ń ṣàwásì láníkì ara máa ti ayé mi ń bèrè yín lọ́wọ́ ara yín yá mọ̀ fún mi tó náà àyà aláwọ̀ ní dà mí láníkì ara ọlọ́lá ilá ayélujára ẹsẹ̀ wọn fún àpọ́lé ọmọ bàbá tí bá ń gbọ́rọ̀ ọmọ wọ́n fẹ́ kọ́ ọmọ náà dé yẹn ni ẹ ní dààmú gbogbo nǹkan tí yín náà yóò jẹ èèyàn lójú yín aláàbí ànábì lọdọ ọlọ bó ṣe ń kí wọn mọ kí gbogbo àwọn ìyá wa ọlọdún ọfìn yìí kò mọ ìyá wa sílé ìyá wa lẹkìtì ọfìn yìí kò mọ bí èèyàn kan yà máa ní xeyiro àná mi ẹ ní dààmú alẹ́ láyé láyé lọ́la
Debi ti won ma wa ki eni Olorun oki. Allah.
الناس من أن يعبدوا رجلا من غير أن يجدوا آثار إحسانا من غير أن يجدوا آثار إحسانا لا أمرك ما يدع الفتى بين قومه لذي كرم حتى يكون كريما وليس الفتى ليس الفتى ولي حاسما لا فإنما فتى لقوم ما أغنت يداه قديما فتى لقوم ما أغنت يداه قديما فتى لقوم ما أغنت يداه قديما سبقوا يا لوري باي لا أمرك ما يدع الفتى بين قومه كايمو يا كاوي يا سوسو كاوي با اني باتاكي لاني كايمو صورو ري بي وان تن صورو مولا لا يا سيخ القلوب لا أمرك ما يدع الفتى بين قومه كايمو كريما تي وان با تو افا ايندي مو لو دي دي داكو تي وان با تو ti won wa titi won godo ba wi pe olorin won godo ba ni ba lapole wale isale fata man hasa mala fa inna ma eni to wo wo mo se wo gan do isaje nka bayi ogbo ogbo wale isale fata man hasa mala fa inna ma eni to lo wo to ni dukia أقولي أقول استيتي بالانس سفوه لا نياشي كل قلوب شيخو تيوان قوم توري سيريسي وان قوم أسوري سيريسي وان قوم بتوري سيريسي إن تبعني بعدي لقليا فتلكو ممن أكن أتيادا وخديما تبع بس فوي جيب توريسي موتو 20 مليون موتو 30 مليون جبالو ألومي تبعني بها لقليه إنما فتل قومي فتل قومي ما أغنى تيادا وقديما تيابا ومولانا تيو ربا أميرو لجيش لاراو أيو لكيو لا إله إلا الله تيابا ومولانا تيو ربا واسيرو أميرو لجيش ولا أيو لكيو يزر القلوب ايو نكيوا ايان تليو ان في غوغو اي ري فون او وا ني اوبورتونيتي لوري او وا نته مله بي ري تو با غاز بولو تو رو يان او سوبو كو اي لين يونا لارا مولا لا يا سيخ القلوب شيخ رضي الله اتني اتني كوكو اني تي تلي وا جا سي دادا فون kawa na le gba kiki lara maulana mo keni olohun ki baba wa baba maulana ya sheikh al-qulu shayyid allah ta'ala an ala alamu wa ala alawa ala alamu wa ala alawa ima kore de o lara ya ima kore de o ala alawa I know by the old by
bo ba si enikan bo ba gbe akaye o si o wa lai ofolo ba nbe to ba fe de ni giga lai lin rofenita wa tawaba ko wa fi teri ba si sora re le yanyan ninu ke uti mo ni mo gba ti wona ba fe rere babia ga maulana ya sheikh al qulub sheikh radiyallahu anhu Mwani arabele kani beti nje rahamu. Rahamu. Owa bi mamewa. La ilaha illallah. Buba wanda ta tujo ke lali ane. Mwa mama. Mwano bi mamewa. Olo walo jalali yare. Oni kime josa yuefu. La ilaha illallah. Owa kuwa mameta. Bami amero li keish. Adama Allahu hayatahu. Obi mamewa. Ola unse kumeta. Enda wajia kobi. Mwaluru kore nge khadim. Khadimu. Omele keji. Ala koko akoko oma nge amilu. Amilu. Omo ti won fi tele ohun ni nje khadimu khadimu abigbe yin gbogbo won wa nje warisu warisu baba mi tori ala baba wa so fun wa yi pe igba ti rahamu wa ku gbogbo properties to si fi sile o je 248 la ilaha illallah igba ati mo ati meji din ni adota mo ba bere si ni ma mu ogun en to ja amilu owa mu ogun 220 eyi ti se gba ninu ogun ya e la ilaha illallah en to ja khadimu owo sinle o si sinle o ni mo won pin aburo re ko je warisu o n ba wo pe ah ah Boda gba ti mu 200 o ti da na nu lohun na ba mu 40 la ilaha illallah o ba se mejo ku fe gbe egbe mo de won ti mu gbogbo ogun ta mejo ohun lo wa je ti e o si gba bi opin ba mi lo wa so Oh, who's it telling? Or what that is? I says it telling. Who won't collect him? What day? Super for one tidy term. And it's your vast safety, most city. And it's your vast no yellow room, meaning is that him or lost it? If you want to be long, when it's your vast saying, you know, you go for the whole of them. Watiru kili kibura wala hasad Walehi watawata Watiru kili kibura wala hasad Si wama mpili ke wilaya Gungung kalaye Ilo ni unte ya vida Iba tuwa bi Muhammadu al-Masumi Kala Muhammadu al-Masumu al-Nakshabandi مراتب الولاية إلى عدة المراتب. بمنطقة لكل لوني كان في ويكي أتي دافع. أتي كيو. أتي مكيو. أوانا نصف الله ولو نبا. أيا كانوا سكيني كانوا ما دابي. أو توني. شبوني بيا. Oni ike wilaya to kaluku leki won lo ni pin o si lo nka ala awwalu ala koko ije wilaya martabatul wilayati sughra ipo ije woli ni tosi tosi nbi akanu afania eleke ji ninu ije wilaya ninu jafa ninu jeya مرتبة الولاية الكبرى وهي ولاية الأنبياء. أوني جولي تطبي لجوا ويا. تجسوا في إليني جولاية والنبي الله. الثالثة إليك تا. ما
مرتبة الولاية العليا مرتبة الولاية العليا إيجابولي وهي مرتبة الوصول إلى قدرة الذات الإلهية سواري إيجابولي Only on nothing and leave that. Then you feel for more long, you feel my back or long, you feel the newly or long, you feel your phone book where there. But Amma will I have to sugar? So why come on, leave it to see? Pokaluku member, oh, yeah, Tawala Abdurata who will uncoofy. Why? أين تولى العبد ربه بالعروف والنوافل وطاعته أولي إيه مبلو لبدولة مدسا جريو صالحين مدسا خليزيني سامسو البلاد مبلوامي سامسو الإجابة مبلوامي مدسا جزي لوتي سيرو سيارة Moti sabu fose, isi ahamu polawa mi. Moni isi moli jabba. Kumbori siri shioru kwa, te yaman salaye. Kundi, timbele wale uni. Kayo uko sato, matabakuli wilaya tushubura na nosewa. La ilaha illallah. Kole sate shuba fokwe gbere lo. Matabakuli wilaya tushubura. Kole kuro me. Ibe na lo wa nitori iwo lo nwo Olorun wo la ilaha illa allah iwo lo npe Olorun Olorun opio iwo lo npe ojo wo Olorun Olorun ti siju wo subhanallah to ba wa sa to fi rowo to fi ri nkan ninu Olorun lo da laye ni o ti ju woli بل أكوف والنوافل وطاعته. والولاية الكبرى. أن يتولى الله العبد بعنايته وتوفيقه وهدايته كي الله صورة عليه كوني مبقي عنك كي الله صورة عليه كبوجي عنه يوني كوني مبقي عليه بيعوا نبي الله ويسي سيدة يقول لي أعيقوا نبي الله نبي الله ولو ساسفين La ilaha illallah. So baba are debe to ja si tu fun Olorun lo so yi tu mo pe o ni nkan iwo pa lo pe ra re be ila arada lohu fun ashi mi ja'ala fi qalbi waliyi la ilaha illallah Olorun ba fe pe o ni nkan awon Olorun pe ni nkan si waju re ni won so yi ko ti da bayi iwo pa lo so ko ti to bayi الولاية العليا لا بد لمن أراد الولاية العليا فوالا لكم فاتي ولاية العليا لا بد أن يكون خادما لأولياء الله لا بد أن يكون خادما لأولياء الله قرآن سيسا قد وفي دبه لا بد دلائل الخيرات Bose fose toni ni Olorun ni ko ja si pe agbonrin kan ti eniyan ma gba wonu ile Olorun to si fast lati denu ile Olorun da lailo la khairat afa on ko lo fi de matabatul aliya la budda an yakuna khaliman li awliya illah on papa ise to si to fi de be on ko je khadimin fawen ni Olorun ويؤمن بهم قوسين بقلوا وين يولون ويصدقهم بقون تباس صفوه قبالو دودو ولا يرى فيهم إلا الله ورسوله قوسي بدرين كتك لا لا وانسي واجوري نطلون في زغاري تجولون لو Tobati wabe, toje akadimu, fawe ni olong, ti an ti osotu, togba titi, ti wan ti ososi, togba titi, ti an mi ogogogogo.
ti o wa ju ti o yi ko si duro ti duro ra won ni le lo ba to ni won ti ma ni kan pari ise re wa ana aisha radhiyallahu anha makari won loni kari awa muridi loni iwaju la won wo aweyin la ilaha illallah amiru legation bon islander ko funfun lelele emi na fe da be o ri mo la na jeep ti won ra yen mo fe ra eyi ti oba in tin be lokan opolopo ni e mo so fe nikan jo ni mo ni owo pololohun ko fun mo la na owo pololohun ko fun wa ije wi laya lolohun bi sara won ti gbogbo nkan fi sero bọ́lá wọn bá ní kí ọmọ ọbẹ̀ lára wọn kọ́lọ̀ ọmọ ọbẹ̀ lára mọ̀ ò lánà èmi tí mo jọ́ mọ kékeré yìí nínú wọn sí rọ̀ fún wọn nítorí mi àwa náà ní ta nínú ilé wa ẹ gbọ́ bí ṣùgbọ́n wọn lọ́n ṣe fún wọn ò lánà gbogbo wọn lọ́n dání ọ̀rọ̀ fún wọn iye orí oní ká tó wá sọ pé àmírò lè jẹ́ ìṣe. Ọ̀rọ̀ bá ń sọ pé bàbà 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 ẹni àmírù jẹ́ ìṣe bá gbà fún wàláhì ọlọ́run pẹni náà ní nǹkan ni o bàbá wa torí ọlá àmírù jẹ́ ìṣe ká ń wò lẹ́gbẹ̀ẹ́ yín ni àlá wàláhì ẹni tí wọ́n bá gbà fún ọlọ́run pẹni náà léèyàn bọ́lá wọn bá wá ní kí ìjẹ́wé láyọ̀ ọbẹ̀ lára bàbá ẹ̀ẹ́gbogbo èèyàn kànrìnkànrìn sábì tún ló jòkó yìí ẹ dákun sí yóò yọ ságbo kẹrù mọ báyà kátósọ hafulukulubi kátósọ kaululukulubi baba alakṣa ìlálulukulubi ni àwọn kànrìnkànrìn tọ́lọ̀ wá fi sábẹ̀ ìjẹ́wé láyà mọ̀ lánà kò sí tó bí mọ́tàbẹ́tọ́lẹ̀ àlìyáàyè táwọn náà ti rìnrìn ẹ̀ bàbá ò ṣe kí ti má lọ́dún ẹ̀ nìkan ọdún ìyẹn púpọ̀ mọ̀ lánàá ti ṣe kí ti má tọ́wọ́ gbé yídìmọ̀ kí làwọn náà ṣe ṣé wù wọn wọn ṣe kí ti má bàbá mọ gbogbo ẹ̀ a mọ̀ wípé bàbá wa ṣe kí ti má lọ́dọ̀ bàbá wa ṣé òun sọ̀bà bàbá wa ní ọ̀rẹ́ mi lélẹ́yìí nítorí ìkan ni ọ́ èèkàn ni ọ́ èèyàn ni ọ́ bàbá wa fi wọ́n sọ̀rẹ́ la ilaha illallah bí bàbá ọba wa ṣe kí ti má à ń lọ káàkiri káírò bọ́sibìkan yìí ti má ni wọ́n ṣe nítorí káwọn ò lè dèèyàn lára wọn bí wọn náà bá wa fẹ́ dèèyàn báyẹ̀ ṣe ń kí wọn lónìí lọ́ọ́ má mà dájú gbogbo gíga láyé ayé ọ̀pẹ̀ gan-an kìí ṣe gbogbo ẹni ọ̀gá iná ní fi rí báyìí àwọn kan ga lánàá wọn ọ̀gá mọ́ kí bàbá ò lè ga pẹ́ iná fi rí báyìí kan fi lè dójú mọ́ èmi pẹ̀lú rẹ mọ́ wá jáwó kan mọ́ jáwó nǹkan míì mọ̀ lánàá ní ọjọ́ máa wò wá wo oore tó rí lára wọn tó fi ń ṣàǹfààní pọ́ ọba ti wò yún èmi pẹ̀lú rẹ ò ní ṣubú ṣùgbọ́n ha lọ́rọ̀ píkà. Jọba ẹja pariwo ọlọrun akiro. Ọlọrun akiro. O ma mi lọ yà. Ọlọrun akiro. Àbá àgbà Alikọlifa alákòrò ani ìlú wọn ti bá a sálẹ̀ sáré ajá. Amiinu.